أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحمد لله نحمده ونشكره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا من يهدي الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا أشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وقائدنا وشفيعنا ومرشدنا محمدا صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وسلم تسليما اللهم صل على محمد وسلم. أيها الإخوة السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. Okay. We give thanks and praises to Almighty Allah, the Creator, the Nourisher, and the Sustainer. May His peace and blessings be showered on the soul of our mentor and leader, Prophet Muhammad sallallahu alaihi wasallam. May the peace of Allah be extended to his household members, his companions, and all those who follow his footsteps till the day of judgment. To our fathers on the high table, starting with the chairman, the representative of our chief imam in Lagos State, our sheikh, our father, Al-Imam Bajabi Amila, and the delegation of erudite chief imam that followed him, as well as all members of the high table, and my brothers and sisters in Islam, I say Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. The topic of discussion today is titled Muslims Face to Face with Modernity. If you look at this particular topic, it's a thought-provoking topic, and we cannot exhaust it. We have about 9 pages here, so I'm going to do a summary. Then maybe in a week's time, we'll see it on the internet for those who want to download it. We are marking our 53rd anniversary as a nation in a low key for obvious reasons. After 53 years of independence, we are still crawling. So there is need for sober reflection. We cannot be celebrating. So many nations that started with us, like Malaysia and the like, today they call them emerging economy. In the next 5 years, they will list them as developed countries. But Nigeria, we are still listed as what? Developing or underdeveloped nation. So we don't have cause to celebrate. As Muslims, there's another catastrophe facing us, and that is strategic killing and reduction of the Muslims locally and internationally. Under the excuse of Boko Haram, so many Nigerians have been massacred. Under the excuse of terrorism and fundamentalism, so many Muslims have been massacred in other parts of the world, Afghanistan, Libya, and so on and so forth. Islam is synonymous with terrorism. Most bad news are associated with Islam and Muslims. Our religion is called the most dreaded religion on CNN, Al Jazeera, and so on and so forth. Our religion is the most misunderstood religion in the world. We are the most wrongly represented in the world.
our religion has been subjected to a lot of prejudices from different people, including Muslims themselves. A typical Muslim, male or female, is an endangered species. All these parameters call for sober reflection by you and me as we are celebrating 53rd anniversary. We face all these stereotypes, all this stigmatization for two reasons. Number one, the control of the world today is in the hands of leaders and nations who are morally bankrupt. And they see Islam as a potent instrument that can checkmate their excesses. That's number one reason why Islam has been stereotyped. Number two, we have been stereotyped because our religion is the fastest growing religion in the world. For those of us who are curious, let us go and check Guinness Book of Records, 2003, page 102. It says, and I read, that in 1990, 935 million people were Muslims. And this figure has escalated to around 1.2 billion in 2000. So our numerical preponderance, our number, is causing fear, panic, and phobia to the world. And that is why we have been subjected to strategic killing and annihilation. As Muslims, we must learn to survive. And that is why we have deemed it fit to educate Nigerians and to educate the world on the issue of modernity. There are two concepts to be explained here. The first one is Muslim. Muslims are people from diverse geographical locations, nationalities, gender, race, color, and language, but who assert their unconditional submission to the will of Allah. And that is why scholars of Islam, they say the word Muslim is from that verb, that derivative called aslama, that is, he submits. Muslims, therefore, are a group of people, irrespective of color, languages, who submit themselves willy-nilly, unconditionally, to the laws of Allah subhanahu wa ta'ala. Ohun tá ń sọ, òun náà ni pé bá ṣe ń ṣe ayẹyẹ òmìnira wa ní Nàìjíríà ní gbòǹkẹ́lẹ́ ó dáa torí pé kí ni ẹni tí ò bá rí ọwọ́ yọ kò lè kó nílù àtolórin kó máa jó òun lọ̀rọ̀ Nàìjíríà. Gbogbo àwọn ìlú tájọ bẹ̀rẹ̀ òmìnira wọ́n ti ń sáré ṣùgbọ́n àṣìra kòrò. Àwọn nǹkan burúkú ó pọ̀ nílẹ̀ wa Nàìjíríà eléyìí fà tí ìmá ṣe ayẹyẹ wa ní gbòǹkẹ́lẹ́ ó múnádóko. Bá ṣe wá ń ṣayẹyẹ yìí àwa mùsùlùmí ọ̀fọ̀ méjì ló ṣe wá. À ń jẹ̀yà ń lu Nàìjíríà bákan náà orúkọ tá à ń jẹ náà sọ wá ní Nàìjíríà àti lágbàáyé. Kí ló fa eléyìí? Àwọn ọ̀jọ̀gbọ́n wọn ní ìdí méjì ni. Alákọ̀ọ́kọ́ àwọn tó ń tukọ̀ ayé gẹ́gẹ́ bí ọmọ ẹ̀dá ènìyàn àti orílẹ̀-èdè, àwọn tí ẹ̀sìn jìnnà sí ni, àwọn ọ̀tá Ọlọ́run ọba ni, àwọn agbódegbà èṣù ni. Wọ́n wá rí Islam gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ tó wá gbógun ti ìgbésí ayé táwọn ń lò. Ìkejì òun náà ni pé nínú àwọn àkọsílẹ̀ ẹ̀sìn tó ń gbèrú jù táwọn èèyàn ń pọ̀ sí lágbàáyé òun náà ni Islam. Látara àdí eléyìí wọ́n wá dẹ pàkúté fún wa, ohun tá à mọ́wọ́ tá à mọ́sẹ̀ tá bá ti tẹ̀sẹ̀ bọ́ bá wọn kàn máa pa wá ni. Wọ́n á lè wá ní ìdí tán fi ń pa wá. Irú ẹ̀ làwọn ọmọ atọ́rọ̀ òye tán lẹ́kọ̀ọ́ tán lọ tọwọ́ bọ páńpẹ́ tán tẹ́ fún wọn. Wọ́n ní ẹ tukọ̀ Islam, ẹ pẹ̀rẹ̀ ayé Boko Haram. Ìgbà tán wá bẹ̀rẹ̀ sí tukọ̀ Islam yẹn lọ ní ọ̀nà tí Islam ò gbé kalẹ̀. Wọ́n wá dáràn, ọ̀ràn tán dá iná ti dálé wa lórí, náà fi wá ń pa wọ́n àtàwọn tó jẹ́ mùsùlùmí tí ò mọ̀ tí ò mẹsẹ̀. Bẹ́ẹ̀ náà lágbàáyé náà ṣe dẹ takúté terrorism, àtẹsẹ̀bọ́ àwọn ọmọ tí ò gbọ́ràn tó ń bá wọn jẹ tó ń bá wọn mu náà fi ń pa wá káàkiri láwọn orílẹ̀-èdè ayé torí àwọn ìdí méjì. Olófin wá fà á, àwa sọ pé bá ṣe ń ṣe ayẹyẹ independence léni tí a ṣe ní ìjọ Tuesday ká la àwọn mùsùlùmí lójú àtàwọn ọmọ ẹ̀dá ènìyàn. Kí ló fà á táwọn nǹkan fi ń ṣẹlẹ̀? Kí ló fà á tí mùsùlùmí àti ọ̀làjú tó fi dàbí pé bóyá ọ̀tá wà láàrin wọn? Ǹjẹ́ ọ̀làjú ó bá Islam mu? Ǹjẹ́ Islam ó bá ọ̀làjú mu? Eléyìí làwọn nǹkan tí a fẹ́ yẹ̀ wò. Kí la wá là ń pè mùsùlùmí?
a gbọ́dọ̀ kọ́ gbọ́ yẹn yé ká tó wo ọ̀làjú. Mùsùlùmí túmọ̀ sí àwọn èèyàn oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n ń gbé oríṣiríṣi orílẹ̀-èdè tí wọ́n ní èdè ọ̀tọ̀ọ̀tọ̀ àti àwọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ṣùgbọ́n nǹkan kan so wọ́n pọ̀ òun náà ni pé àwa yìí ó ajuwọ́jú sẹ́lẹ̀ fún Ọlọ́run látara gbólóhùn aslama. Tí a bá lọ sínú alukur'an il-Karim nígbà tó Ọlọ́run bá ń sọ fún wa ní suratul Baqara aya 131 Ọlọ́run sọ fún wa wípé aslim wípé gba ìfà. Nígbà tó Ọlọ́run bá ń bá Ànábì wa Ibrahim tí ó ń bá a sọ̀rọ̀ ó ní aslim. Ànábì wa Ibrahim dáhùn ó ní inni aslamtu li rabbil alamin. Èmi o mo juwọ́jú sẹ́lẹ̀ mo gba ìfà fún Ọlọ́run ọba olùtọ́jú gbogbo ayé kí n bá lè nísinmi kí n bá lè lálàáfíà. Ìtumọ̀ Islam nìyẹn. Ṣùgbọ́n àwọn ọ̀tá Islam wọ́n ní ìtumọ̀ Islam òun náà ní pé àwọn èèyàn tí wọ́n gba ẹ̀sìn àwọn lárúbáwá tí wọ́n ń pè ní Islam tàbí tí wọ́n ń pè ní Modernisim. Ẹ̀yin jọ̀mọ́ ǹjẹ́ ẹ̀sìn ni Modernisim? Ìtumọ̀ Islam nìyẹn. Ṣùgbọ́n lọ́dọ̀ àwa Islam náà ni ẹni tó juwọ́jú sílẹ̀ fún Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Lọ́dọ̀ Ọlọ́run mùsùlùmí kan ló wà ṣùgbọ́n lọ́dọ̀ àwọn agbódegbálẹ̀ ayé Amẹ́ríkà, Europe àti Orientalist wọ́n ní mùsùlùmí oríṣiríṣi ló wà. However, the Americans and Europeans and Orientalists define Muslims as people who profess Arab religion called Islam or Mohammedanism. They further classify Muslims as Arabs, non-Arabs, radicals, liberals, traditionalists, modernists, fundamentalists, nominal Muslim, practicing Muslim, active Muslim, inactive Muslim. According to Professor Tariq Ramadan, the grandson of Sheikh Hassan al-Banna, he said they classified us, according to his article, as good Muslim and bad Muslim. A good Muslim is a Muslim who is apologetic, who sacrifices his religion, who sacrifices his honor for other than Islam. That is to them a good Muslim. A bad Muslim is somebody who professes Islam and its fundamentals without compromise. So most of us who claim to be Ahl Sunnah, to them we are bad Muslims. Bad Muslims are those who are sympathizers to jihadists and mujahideen in other part of the world. Bad Muslims are those who are sympathetic to the cause of the Palestinians. Bad Muslims are those who are sympathetic to the overthrow of Morsi and Islamists in all parts of the world. Ohun tí à ń sọ náà ni pé a ti ṣàlàyé ẹni tí wọ́n ń pè ní mùsùlùmí fún wa. Ṣùgbọ́n àwọn tó ń darí ayé wọ́n ní ìtumọ̀ mùsùlùmí tiwọn. Lọ́dọ̀ àfáà wa Tariq Ramadan, ó ní ìlú tóun wà lọ́wọ́ àwọn tó ń darí ayé mùsùlùmí méjì ló wà. Tá bá fẹ́ kó gbogbo wọn pọ̀. Wọ́n ní mùsùlùmí dáadáa àti mùsùlùmí tí ò dáa. Ta ni mùsùlùmí dáadáa? Òun náà lẹ́nu tó yẹ pé alágàbàǹgebè ẹni tó ń ta ẹ̀sìn ẹ̀ jẹun tó dẹ̀ ń tẹ̀lé ìlànà tiwọn láì ní gbogbo ń yẹ̀ wò ó ń yẹ̀ wọn lọ́wọ́ wò tàbí ó ń béèrè lọ́wọ́ wọn. Mùsùlùmí dáadáa lẹ́nu tó ń mutí díẹ̀ tó bá tún dáàrin wa ṣe bí pé òun mutí. Mùsùlùmí lẹ́nu tó ní girlfriend tó ń ta tẹ́tẹ́ tó ń bo obìnrin lọ́wọ́ tó ń ta oríṣiríṣi nǹkan tọ́lọ́run bá ní ká má ta lọ́dọ̀ wọn nìyẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ mùsùlùmí tí ò dáa òun náà lẹ́nu tó sọ pé mo dúró lórí sunna àti alukur'ani ṣangiliti àwọn eléyìí àwọn ni bad Muslim. Ìyẹn ló fi ń fà nínú àwọn àkọsílẹ̀ wọn on CNN, on Al Jazeera, we will listen to concepts like traditionalist. Irú àwọn bàbá tó jókòó síbí ń sìn traditionalist ni wọ́n. Àwọn tí wọ́n bá gbàbọ̀dé nínú ẹ̀sìn àwọn náà ń pè ní modernist. Àwọn kan dẹ̀ wà wọ́n ń pè ní moderate, òun wà ní ìwọ̀ntúnwọ̀nsì. Eléyìí òun làwọn oríṣiríṣi orúkọ tí wọ́n fún wa. Ṣùgbọ́n òdodo tó wà ń bẹ náà ni pé lọ́dọ̀ Ọlọ́run mùsùlùmí ẹyọ kan náà òun náà ni ó wà. Òun lẹ́ni tó ṣe kí ni o tó ju ọjọ́ sẹ́lẹ̀ fún Ọlọ́run. Kí la wá ń pè ní modernity? What is modernity? Modernism can be defined as a period in human history characterized by improved enlightenment and socio-cultural reform arising from science, technology, rationality, liberty, and economic progress. Another viewpoint on modernity is renunciation of the past, favoring a new beginning. The lies on modernity.
It is falsely believed that modernity started in Europe as Renaissance or Reformation, and from there spread like wildfire to other backward nations of the world, including Muslim world. Whereas the peak of modernism is traced to Islamic civilization during the period of Abbasid, Umayyad, Fatimid, Andalus, the Ottoman Empire, and other empires in India and Africa. We lost modernism. We lost Islamic civilization because of so many reasons, which we are going to discuss later on. Ohun tí wọ́n ń pè ní ọ̀làjú tàbí ìgbàlódé, òun náà ni àwọn ìyípadà tuntun tó dé bá ọmọ ẹ̀dá ènìyàn níbi ìròrí, níbi sáyẹ́nsì, níbi ọrọ̀ ajé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A tún lè tún ìgbàlódé sí àwọn nǹkan ọ̀tun tó dé bá wa tá a fi pata àná, tá a fi pátì. Ẹni pé tọ́mọdé bá róúnjẹ tuntun á pàtàná tì ní tí wọ́n ń pè ní modernism nìyẹn. Àwọn máa kà nínú ìtàn táwọn òyìnbó wípé modernism òyìnbó ló gbé wá ní àkókò tó ń pè ní Renaissance tàbí Reformation, ṣùgbọ́n irọ́ lélẹ́yìí. Tí ẹ bá lọ sínú ìtàn, àwọn tó mú ọ̀làjú tá à ń lò wá lénìí àwọn mùsùlùmí ni. Ẹ̀sìn tọ́lọ́run bá fún wa ẹ̀sìn ọ̀làjú ni. Tí a bá lọ sínú Al-Qur'an al-Karim, ẹ rí i pé ńgbà tọ́lọ́run bá gbé iṣẹ́ yìí fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, iṣẹ́ yìí bá ojú dúdú ńlẹ̀, ìyẹn náà ń pè ní jahiliya. Ọlọ́run bá wá rán ànábì sàlám kó wá mú ọ̀tun ìgbàlódé kó wá mú bá ọmọ ẹ̀dá ènìyàn nínú ìgbàgbọ́ nínú Ọlọ́run, nínú ròrí, nínú ọrọ̀ ajé, nínú òṣèlú. Tí ẹ bá lọ sínú Al-Qur'an al-Karim, Suratul Ibrahim, Ọlọ́run bá ní alif lam ra kitabu anzalnahu ilayka litukhrija an-nas mina dhulumati ila nur bi idni rabbihim ila siratil azizil hamid. Ọlọ́run bá ní alif lam mim, wípé eléyìí ó tírà yìí, this is the book which we have revealed unto you in order that you might lead mankind out of darkness into light bi idni rabbihim. Ọlọ́run bá ní ìwé tí ṣe Al-Qur'an agbe fún wọn ń ṣe alámọ̀ọ́sẹ̀ Islam kó lè máa lọ lò láti fi yí ayé padà, kó lè mú ọmọ ẹ̀dá èèyàn kúrò nínú òkùnkùn lọ sínú kíni o ìmọ́lẹ̀ pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ọba ila siratil aziz al-hamid, lọ sí ọ̀nà Ọlọ́run ọba tó tọ́. Ọba wo ni? Ọba ẹ̀yìn, ọba alágbára. Ọ̀rọ̀ Ọlọ́run ọba yìí, tírà Ọlọ́run ọba yìí ni ànábì Mọ́sẹ̀ Islam ló fi la ayé lójú. Ìyẹn ni àwọn tó wà lọ́dọ̀ àwọn ọmọlékéwì, àwọn ọmọlẹ́yìn tí wọ́n ń pè ní sọ̀hábà, ibẹ̀ náà ti mú omi yẹn náà mú náà fi ń yí ilé ayé padà. Ní agbègbè science àwọn ni, lágbègbè technology àwọn ni, lágbègbè òṣèlú àwọn ni, lágbègbè ọrọ̀ ajé àwọn ni, lágbègbè ká máa gbé orílẹ̀-èdè kalẹ̀ àwọn ni. Eléyìí náà ń pè ní Islamic civilization. Tí a bá lọ sínú ìtàn, àwọn tó kéwú lọ́dún ànábì Islam náà ń pè ní sọ̀hábà, àwọn tó ń tẹ̀lé wọn náà ń pè ní tàbíìn, àwọn tó tẹ̀lé wọn náà ń pè ní tàbíìn. Bí ìmọ̀ yàtọ̀ ọ̀làjú ìṣe ń lọ rè nínú àwọn nǹkan tó ń gbé ṣe tó jẹ́ ọ̀làjú tí Europe tá à ń sọ lénìí tó mú un bẹ̀ òun làwọn nǹkan tó ń bọ̀ yìí. Nínú àwọn yunifásitì àgbáńlá ayé tó fẹsẹ̀ rinlẹ̀ òní ètò wà ní Baghdad, wọ́n ń pè ní Darul Hikma, wọ́n gbé kalẹ̀ ní 1765 CE. Khalif al-Mansur òun ló dá kalẹ̀. Àwọn ògbóǹtarìgì inú àwọn àfáà bíi al-Khwarizmi, ìyẹn náà ń pè ní logarithm lẹ́ni, òun ló kọ́ algebra yẹn ó gbé kalẹ̀ láti kọ́ àwọn mùsùlùmí bá ṣe ń pé ogún. Ìyẹn làwọn òyìnbó rán Francis Bacon, Roger Bacon tí wọ́n lọ kéwú ní irú àwọn ìlú yìí náà mú lọ sí Europe. Ìgbà tó wọ́n bá wa jagun ní Andalus ní Spain tí wọ́n destroy civilization wa, wọ́n ń pe ọba kan ní Queen Isabella àti Ferdinand of Aragon, wọ́n destroy civilization wa. Àwọn òwe wa náà kó lọ sí Europe, wọ́n wá pe aljabru walmukabila, wọ́n pè ní algebra. Orúkọ àfáà yẹn tí wọ́n lè pe al-Khwarizmi, wọ́n wá pè ní algorithm. Tẹ́ bá mọ̀ mọ́ kọ̀ǹpútà lé ní bàbá yìí ló gbé kalẹ̀. Tó máa ń sọ̀rọ̀ ń pa ọ̀làjú àwa la ní nínú nǹkan táwọn mùsùlùmí gbé kalẹ̀, òun náà ni yunifásitì tó wà ní Egypt láyé àwọn Fatimi tí wọ́n pè ní Fatimid. Ìgbà yẹn náà dá kalẹ̀ Al-Azhar. Al-Azhar ṣíwájú Oxford, Al-Azhar ó ṣíwájú Harvard, Al-Azhar ó ju gbogbo yunifásitì àgbáńláyé lọ. Àwọn agbárí àwọn ìmọ̀ ni wọ́n ń kó kalẹ̀. A tún ní àwọn yunifásitì ní Cordova, a ní Sabelli, a ní Toledo.
gbogbo nǹkan tó ń pè ní architectural design ní gbogbo àgbáńlá ayé àwọn òyìnbó máa ń lanu sílẹ̀ ìtọ́ a máa jábọ́ báyìí ni níbi táwọn mùsùlùmí tí wọ́n rinlẹ̀ tí wọ́n làmìlakadé. Kódà ìgbà tí àwọn òyìnbó sì ń já ewé tí wọ́n ń já egbò tí wọ́n ń pò gèdè tí wọ́n ń pè ní dark age làwọn mùsùlùmí ti kọ tírà ìwòsàn tí wọ́n ti ń ṣe iṣẹ́ abẹ fáwọn èèyàn. Bàbá wa tí wọ́n ń pè ní Ibn Sina ó kọ Qarnun Fitib, wọ́n lo ìwé ní 300 years ní Europe, ó sì wà ń bẹ̀, àti àwọn àfáà bíi Ibn Nafis tó kọ ìwé lórí pharmacy àti bá ṣe ń ṣe oògùn. Ṣé mathematics la fẹ́ sọ ni, science la fẹ́ sọ ni? Kódà àwọn mùsùlùmí wọ́n ṣáájú àwọn òyìnbó European tẹ ibi tí wọ́n ń pè ní America dó. Ìkànnì àwọn àfáà wọ́n ń pè ní Abdulrahim Quick, ó lọ deliver lecture kan fún àwọn òyìnbó nílùú wọn. Ó ní Amẹ́ríkà ilẹ̀ kan ni, àwọn India ló ní. Ìgbà tó ń lé àwọn mùsùlùmí ní Cordova ní Spain làwọn mùsùlùmí gun ọkọ̀ ojú omi wọ́n wá sí Africa, àwọn náà wà ní Tunisia, náà wà ní Morocco àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n tún wá lọ sí ibi tí wọ́n ń pè ní Amẹ́ríkà. Ìgbà tí Christopher Columbus tó bọ́lẹ̀ nínú ọkọ̀ ó rí àwọn obìnrin tó ń bojú, ó dẹ̀ láwọn ọkùnrin tó ń wé láwà nítọ́ ní irùngbọ̀n, ó bá wọn bẹ̀ ní. Ṣùgbọ́n lẹ́ni wọ́n ní Vasco da Gama discover America. Rárá, àwọn mùsùlùmí ti wà ń bẹ̀, wọ́n ti ń kírun. Kódà nínú dáyárì ẹ̀ láìpẹ́ yìí wọ́n rí ń bẹ̀, ó ní òun rí dome, òun rí pílà, òun rí oríṣiríṣi, ó lè ráwọn obìnrin tó ń bojú. Àwọn ìlú ńláńlá tó wà ń bẹ̀ àwọn mùsùlùmí ló sọ lórúkọ. A máa gbọ́ Hawaii láti bí Hawa, a máa gbọ́ Honolulu, àwọn mùsùlùmí sọ lárúbáwá, àwọn aráàlú ẹ̀ wá gbọ́, ó ní Honolulu. Ọ̀rọ̀ ẹ̀ náà gbọ́n bá sọ pé Honolulu, ó pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ́ni. Tabangba almanac àwọn mùsùlùmí ló sọ ń bẹ̀, wọ́n kílì tí wọ́n ní kàlẹ́ndà náà fi ń pè ní almanac lẹ́ni. Sọ ọ̀làjú tá à ń sọ lẹ́ni àwọn mùsùlùmí ló wà ń bẹ̀. Tẹ́yìn náà bá dẹ̀ ka ìtàn Áfíríkà tá à ń ka lẹ́ni, àwọn tó kọ́ lárúbáwá ni Tariq as-Sudan, ẹ tó bá ṣe ibẹ̀ náà ti kọ́ gbogbo ìtàn Áfíríkà, àwọn lárúbáwá ló kọ́. Gbogbo àwọn òyìnbó wọn tán ràn ọ̀dọ̀ àwọn lárúbáwá ti gbà àkọsílẹ̀ yẹn. Kódà etí gbogbo àtúmọ̀ ní Nàìjíríà Mango Park kò mọ ibi tí Nàìjíríà wà, àwọn mùsùlùmí tó jẹ́ lárúbáwá náà fún ní map ló fi mọ Nàìjíríà àti tí wọ́n ń pè ní Busa. Tó bá ń sọ̀rọ̀ nípa navigator, àwọn explorer in the world àwọn mùsùlùmí ni. Eléyìí fi hàn yí pé irọ́ ni pé ọ̀làjú ọ̀dọ̀ wọn ló ti wá, àwọn kọ́ ló ní ọ̀làjú. Ọ̀làjú tí a ń sọ yìí inú Al-Qur'ani ló ti wá, gẹ́gẹ́ bí àyà tí mo mú wálẹ̀ kan. Ìgbà tí àyà yìí sọ̀kalẹ̀ gẹ́gẹ́ bí ntọ́ni ká bá a sọ, ọ̀nà márùn-ún làwọn mùsùlùmí fi bá lò. Ìyẹn ni Muslim face to face with what? Modernity. Alákọ̀ọ́kọ́ ò là ń pè ní proactive response. Ńgbà tí Al-Qur'ani sọ̀kalẹ̀ pẹ̀lú àwọn nǹkan tọ́lọ́run bá kó sínú ẹ̀, àwọn mùsùlùmí tó gbàgbọ́ wọ́n fi hàn pé àwọn láti bá kíní yìí lò, wọ́n fi gbogbo gbésí ayé wọ́n fi bá lò. Òun ló fi fàtọ́lọ́run bá ń sọ̀rọ̀ ní Al-Qur'an, afala takilun afala tubsirun. Ọlọ́run bá ń dárúkọ àwọn ẹ̀bùn ìmáronú, ìmáyẹ nǹkan wò dáadáa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Eléyìí ló di tí wọ́n ń pè ní empiricism tàbí observation, principle science ni mùsùlùmí ló mú wá. Ọlọ́run bá sọ pé ẹ̀yin òwò ràkúnmí ni, wọ́n lọ pa ràkúnmí, kí ni Ọlọ́run bá ń sọ? Ní tí wọ́n ń pè ní empiricism nìyẹn. Ní Europe speculation làwọn máa ń sọ, wọ́n ní ilé ayé ń yí kò yí, ṣùgbọ́n àwọn mùsùlùmí tọ́lọ́run bá sọ wọ́n á yẹ̀wò, wọ́n á ṣe experiment, ìyẹn náà ń pè ní empiricism, mùsùlùmí ló mú wá. Látara empiricism ni practical response, wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan, ntọ́ fi ń wo ọjọ́, ntọ́ fi ń wo direction, ntọ́ fi ń gun ọkọ̀ ojú omi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Eléyìí ló bí science tí à ń tẹ̀lé ní èní. Gbogbo àwọn tí mo kà í tí wọ́n ti lọ àtàwọn tó tún tẹ̀lé wọn, ìhà táwọn kọ sí modernity yẹn proactive, àwọn ń gbé modernity kalẹ̀ ni. Ṣùgbọ́n ńgbà tí àwọn ẹni wá lọ, ó di pé Islam wa wọ́n bàjẹ́, wọ́n bàlú wa jẹ́, wọ́n bà gbogbo àwọn nǹkan àgbékalẹ̀ wa jẹ́. Àwọn òyìnbó wa gba modernity lọ́wọ́ àwọn mùsùlùmí, ìyẹn the conquest of Spain and destruction of Ottoman Empire. Wọ́n wá gbé nǹkan tuntun wá tó ń ṣe àwọn mùsùlùmí ní ojú yọ̀yìn, wọ́n wá pè ní modernity àti ọ̀làjú. Eléyìí wá da àwọn àfáà láàmú. Ìgbà tán gbé dé, àwọn tún gbé ìhà míì kalẹ̀, òun náà ń pè ní total rejection. Lẹ́fì máa ń rí àwọn àfáà kan, wọ́n á ní kéèyàn kàwé òyìnbó, bídíà ni, kéèyàn tẹ̀lé lànà òyìnbó, iná ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ohun tó fà ni pé ojú mi tí modernity gbé wá ló fà tí wọ́n fi ní irú ìhà yẹn. Lẹ́fì máa ń rí ilẹ̀ Yorùbá àti àwọn ìlú mi, ọmọ kì í lọ sílé ìwé, wọ́n á ní ìmọ̀ ìṣù ni, ìmọ̀ àwọn ayàgbẹ́mátàmbà ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Rárá,
ìmọ̀ wa tán jí lọ òun náà ni wọ́n gbà nọ́tùkùn lọ́dà wọ́n gbé wá fún wa eléyìí ni ha àwọn mùsùlùmí kan sílẹ̀ kódà báyìí ń sọ̀rọ̀ eléyìí ni mùsùlùmí yóò kí lọ sí skul kò gbà pé sáyẹ́nsì wà nú ẹ̀sìn kò gbà pé politics wà nú ẹ̀sìn kò gbà pé economics wà nú ẹ̀sìn ohun tó mọ̀ lẹ́sìn náà ni pé ká kírun ká gbàwẹ̀ ká lọ mẹ́kà ká yọ zaka ká ṣe gbogbo àwọn nǹkan tí a mọ̀ sí àwọn 5 pillars of Islam òpó ẹ̀sìn Islam 5 ó ju bẹ́ẹ̀ lọ eléyìí ni ìhà ẹlẹ́ẹ̀kejì. ìhà ẹlẹ́ẹ̀kẹta òun náà ni violent rejection of modernity. àwọn kan gbogbo tó bá ti rí modernity àtàwọn agbódegbà ẹ̀ agbọ́dọ̀ máa pa wọ́n agbọ́dọ̀ máa ṣe wọ́n lọ́ṣẹ́ ni irú ẹ̀ ní ọ̀rọ̀ Boko Haram tá à ń rí lẹ́ni yàtọ̀ sí pé wọ́n kọ́ wọ́n ṣetán láti bá wọn jà irú ẹ̀ ní Al-Qaeda gbogbo tó bá ti rí àjọ máa jà náà ni global jihad àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kí náà ń bá jà òun náà ni modernism àti àwọn nǹkan tó kó dání kí dẹ̀ làwọn nǹkan tó kó dání tí modernism fi ń bà wá lẹ́rù àwọn nǹkan tó kó dání rèé 1 rationalism àfẹ́wà yìí mọ́ a lè dá ronú eléyìí takò ẹ̀sìn wa lè ronú ṣùgbọ́n ohun kan la lè ronú lé lórí nínú nǹkan tó tún gbé wá òun náà ni secularism ọlọ́run ọba fọ́ọ́mù sọ́mọ̀ jókòó ńbẹ̀ a lè dálé ayé wa ṣe ẹlẹ́ẹ̀kejì nìyẹn ẹlẹ́ẹ̀kẹta liberalism kí gbogbo nǹkan ẹni tó bá fẹ́ mutí kó mutí ẹni tó bá fẹ́ ṣàgbèrè kó ṣàgbèrè kì í ṣe kandan láti ṣe nìka tó bá ṣàtìrẹ́yàn tọrọ yín bá ti wọ̀ ẹ̀ máa fẹ́ra yín ó lè mutí wọ lówó ààrẹ liberalism nìyẹn capitalism ètò ìṣúná àwọn tó ní kó máa ní sí kí gbogbo ẹ wà lọ́wọ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn kó má sí lọ́wọ́ ìjọba tàbí socialism ara tó gbé wá nìyẹn darwinism pa ọmọ ẹ̀dẹ́ ènìyàn látara ọ̀bọ láti ṣẹ̀ òdòdó di aláǹgbá aláǹgbá di ọ̀bọ ọ̀bọ di ìnàkí ìnàkí di ìmàdò ìmàdò di ọmọ ẹ̀dẹ́ ènìyàn ṣé ìnàkí ló di ẹ̀yin tẹ́ wà ń bí ẹ̀yin bàbá wa àwọn bàbá ńlá kú bàbá tiẹ̀ ní ìnàkí àwọn ìṣe ìnàkí nínú tó gbé wá nìyẹn nínú nǹkan tó tún gbé wá òun náà ni atheism pé ẹ ti ẹ sọ pé Ọlọ́run bá wọn kó sọ Ọlọ́run wọn pọ̀ rẹ́gẹ́dẹ́ àwọn tó gbélé ayé lọ́wọ́ rẹ̀ ara tó gbé wá náà ni lesbianism kóbìnrin máa bóbìnrin lò kó máa gbádùn ara wọn homosexualism kó máa bára ọkọ àtọkùnrin náà kó máa fẹ́ra wọn ara ẹ̀ náà ni nínú nǹkan tó tún gbé wá òun náà ni satanism àwọn kan nígbà tí wọ́n sọ nínú bíbélì pé Ọlọ́run ọba àti Sátánì wọ́n jà sí ìjọba Ọlọ́run ohun tó mú àwọn màláìkà púpọ̀ tó fi lè tẹ̀lé èṣù ó mọ̀ pé èṣù làmìlaka nìyẹn ẹ̀sìn kan wà lórí ilẹ̀ lẹ́ni satanism ló bí freemasonry satanism ló gbé occultism satanism ló bí gbogbo àwọn cultic organization tí a rí ní ayé lẹ́ni n tí modernism tó kó dání nìyẹn story tó bá wá ń kó bọ̀ à ń láti ṣe ẹ̀ṣà gbogbo tó kó akọ́la ló gbọ́dọ̀ gbà nínú tó gbọ́ náà ní science nínú gbọ́ ní technology nínú tó gbọ́ ní education tó bá wá dé pé mo dé o aláti ṣẹ̀ṣà gbogbo àwọn bàbá tí ó sọ pé kò sí modernism tí wọ́n sá fún nìyẹn pé kọ́ má bàa kókò kúkò ṣùgbọ́n àwa tí wàá rí pé àwa la ní ìgbà tó bọ́ sọ́wọ́ àwọn ẹni tí ò dáná kó ìkókúkò sínú ẹ̀ ìyẹn ló wá bí another position tí a pè ní balanced Islamization response bàbá wa Professor Ismail Al-Faruqi ó ní modernism gbàtà àti rí pàwọ́ la ní wọ́n ti kókò kúkò sínú ẹ̀ a gbọ́dọ̀ sọ pé ńbo ní tiẹ̀ ṣe jẹ́ ká lè dà náírà aláti gbá ni àwa tún fọ̀ pẹ̀lú ọṣẹ àti kọ̀ǹkọ̀ǹ Islam ní tí wọ́n pè ní Islamization of knowledge nìyẹn àdẹ̀gbọ́ sọ pé bóyá fẹ́ máa bá wọn jà torí pé àní nǹkan ọjà tó wọn ohun tí mùsùlùmí fi dàgbàsókè ó ní intellectualism the Muslims attained the peak of their civilization because of intellectualism. The Muslim empire degenerated because of intellectualism. And if we want to rise again as a Muslim, we must accord intellectualism a very important attention. Àdàgbàsókè láti ìmọ̀. Ìgbà tá a ṣubú, ìgbà tá a fi ìmọ̀ ṣeré ni. Tá bá tún fẹ́ dàgbàsókè, ìmọ̀ ni ẹni tó ní ìmọ̀ ló ń control ayé. Jọ̀mọ́, ta ló ń ṣe nuclear weapon? Ṣó ní mímọ̀ àbí aláìmọ̀kan? Ta ló ń control United Nations? Ṣó ní mímọ̀ ni? Ta ló ń manufacture Indomie noodle? Onímímọ̀ ni. Lẹ́ẹ̀ni àwọn lárúbáwá gbogbo tó bá ń wá kíbla finder ni tó fi kan jàlábí àtẹ̀ ń wọ̀ yẹn China ló ṣe. Primat tẹ̀ ń wọ̀ yẹn púpọ̀ nù mí àwọn non-Muslim ni ẹni tó bá ní ìmọ̀ ló control ayé ọwọ́ wa ní ìmọ̀ wà lánàá
látara modernism ìgbà tó ti bọ́ lọ́wọ́ wa à ń láti wá bí ìmọ̀ yẹn bó ṣe máa padà sí ọwọ́ wa eléyìí náà ń pè ní balanced Islamization response. àwọn tó ní rúrò rí Prophet Ismail Al-Faruqi Baba Hassan Albana àti gbogbo àwọn tí a mọ̀ sí modern Islamists. bákan náà a tún wá ní kan tí a gbọ́dọ̀ gbọ́yé ìyẹn náà pọ̀ láàrin àwa mùsùlùmí lẹ́ni àwọn la mọ̀ sí total imitation response. wọ́n gbà yí pé Islam ò lè dàgbàsókè tàbí ìṣubú wa gẹ́gẹ́ bí mùsùlùmí ohun tó fà á òun náà ní pé àgbà ọ̀làjú nínú àwọn bàbá tó gbélé ìgbọ́ òun náà ni Muhammad Ali nínú àwọn bàbá tó gbélé ìgbọ́ òun náà ni Khair al-Din Jamaldin al-Afghani Muhammad Abudu Rashid Rida Said Ahmad Khan Muhammad Iqbal àtàwọn bíi Kamal Mustafa Ataturk Nabil Ataturk àti Hilda Sharawi Towa Hussein àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. àwọn eléyìí wọ́n rán wọn lọ sí Paris wọ́n rán wọn lọ sí Amẹ́ríkà wọ́n rán sí Britain wọ́n rí bí títí wọn ṣe dá wọ́n rí bọ́ ṣe ń bọ́ra wọn lọ́wọ́ bọ́ ṣe ń dé fìlà bọ́ ṣe ń ṣèjọba ọrọ̀ ajé wọn wá dé wọ́n ní ṣẹ̀ríà wa ṣẹ̀ríà tó yẹ pé ìgbà ti lọ lórí ẹ̀ ni a láti yí ṣẹ̀ríà wa padà a láti yí ìlànà wa padà àwọn náà ń pè ní hardcore modernist a láti wọṣọ bọ́ ṣe ń wọṣọ a láti dé fìlà bọ́ ṣe ń wọṣọ kódà tó wá ṣe extreme modernism òun náà ni Kemal Mustafa Ataturk ní Turkey. wọ́n yọ gbogbo tó ń jẹ́ lárúbáwá wọ́n yọ gbogbo tó jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn Islam alifábẹ́ẹ̀tì lárúbáwá wọ́n fi ti Latin rọ́pò ẹ̀ gbogbo àwọn àfáà tó bá ń wé láwà ni wọ́n yọ lórí wọn gbé fìlà lé wọn lórí art àti walking stick ètò máa fi sọ lárúbáwá máa sọ Latin tó bá dẹ̀ fẹ́ kírun ní láti ka lárúbáwá wàá máa ka èdè Latin láti máa fi kírun eléyìí náà ń pè ní imitation response àwọn apologetic Muslims àwọn modernist to the core eléyìí ó jẹ́ face to face with what modernity. a ti ṣàlàyé fún wa pé tó ń pè ní modernity àwa la ní wọ́n jí lọ́wọ́ wa wọ́n wá mú lọ torí pé àwọn tó mú lọ wọn ò lẹ́sìn wọ́n wá kún wọ́n gbé wá bọ́n ṣe gbé wá yẹn à ń láti gbà ètò dáńbẹ̀ à ń mu ètí ò dánú ẹ̀ à dàlú wọn eléyìí ò ń ṣe bídíà torí pé kí ni o ìmọ̀ àwa la ní gbogbo àwọn ẹ̀ tí bá rí ìmọ̀ kí ni wọ́n ní ká ṣe sí o wọ́n ní ká mu. kí wá ló fà á tí modernity fi jábọ́ lọ́wọ́ wa láti mọ̀ torí a ṣe ń ṣe mistake yẹn lénìí. alákọ̀ọ́kọ́ kéèyàn fi ọwọ́ yẹpẹrẹ mú ìmọ̀ tí bá ní ìmọ̀ mi sọ pé ìmọ̀ àlùkùránì gbogbo ìmọ̀ ni mùsùlùmí gbọ́dọ̀ mú gbogbo ìmọ̀ ni mùsùlùmí gbọ́dọ̀ mú. Muslim we degenerated and we lost our civilization and grip on modernism because of some reasons. Number one, intellectualism. We suffered retardation in intellectualism. Number two, death of brotherhood. Al-ukhuwa wal-wahda. Ìjẹ́ ọmọ ìyá àti ìṣọ̀kan ó kúrò láàrin àwọn mùsùlùmí. Débi pé ìmọ̀ náà máa ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn fatuwa kèéta náà bẹ̀rẹ̀ sí ń sọ síra wọn. Ìyẹn náà ń ṣẹlẹ̀ láyọ̀dọ̀ wa lẹ́nu. Ìgbà táwọn ọ̀tá dé tí wọ́n ń bá lágbájá jà wọ́n ní àfa alágbájá náà ń bá jà wọ́n bá wa jà wọn ò ní lè ràn lọ́wọ́. Ó kó ìparun bá wa ní India, ó kó ìparun bá wa ní Turkey àti gbogbo àwọn Arab world. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni materialism, ká máa wá ayé owó àdá. Ìyẹn ló fọ́ gbogbo àwọn lárúbáwá lórí àtàwọn mùsùlùmí. Wàhálà wa nìyẹn. Bákan náà n tó tún kó ìparun bá wa tí ó jẹ́ kí ọ̀làjú yìí kó kúrò láàrin wa òun náà ni pé ìgbà tó débì kan wọ́n ní àwa mùsùlùmí àtìlẹ̀kùn tí wọ́n pè ní ijtihad òun náà ni kí wọ́n máa ṣe ìgbìyànjú science research kí wọ́n máa mófin wá lórí àwọn nǹkan ìgbàlódé agbékalẹ̀ tẹ̀klid fọlọ́fọlọ́. imam wa sọ pé bàbá wa sọ pé àwọn èèyàn ò kàwé mọ́ fọlọ́fọlọ́ là ń ṣe nínú àwọn nǹkan tó kó ìparun bá wa lélẹ̀. níbẹ̀rẹ̀ à ń lọ wájú ní ilẹ̀kùn ijtihad ó ṣílẹ̀ research rationalism àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní agbègbè ẹ̀sìn ṣùgbọ́n àtàgbà àwọn nǹkan ìkalẹ̀ wàhálà dé bá wa. tá a bá fẹ́ wá padà kí la gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí mo sọ fún wa knowledge. Number one knowledge, number two knowledge, number three knowledge. ètò tí wọ́n tún tẹ̀lé tí a gbọ́dọ̀ lò tí a fi lè rí ọ̀nà àbáyọ òun náà ni self reformation. èèyàn kọ̀ọ̀kan tó wà níbi islahu north tún rẹ̀ ṣe. ẹlẹ́ẹ̀kejì betul muslim gbélé mùsùlùmí kalẹ̀. ẹlẹ́ẹ̀kẹta irshad mujtama ká bẹ̀rẹ̀ sí ń tún àwùjọ ṣe ká máa fún àwùjọ ní ibi ìlú ẹ̀kẹ́ ìgbà ibi ìlú ẹ̀kọ́ iṣẹ́ àwọn àfáà nìyẹn.
àfáà náà ọ̀rọ̀ wọn ò dúró lórí ọ̀rọ̀ mọ́ṣáláṣí nìkan gbogbo tó wá pé kátàkárà tó wá bẹ̀ lọ́wọ́ àwọn àfáà wa lé ní pé kí ni Islam ní ṣe lórí cloning àwọn ọmọ tó ń pè ní cloning kí ni wọ́n pè ní stock exchange wọn ọmọ kí ni fatwa Islam lórí wípé space science ẹlòmíì ò gbọ́ rí kí ni medicine transplant gbogbo nǹkan làwọn àfáà gbọ́dọ̀ dá sí wọ́n lè fún wa ní fatwa tó máa túkọ̀ wa ó làwọn tó kàwé wọn ṣe respect àwọn àfáà bákan náà ká jà fitafita láti tú ilẹ̀ àwọn mùsùlùmí kalẹ̀ ẹlẹ́ẹ̀karùn-ún láti gbé ìjọba mùsùlùmí kalẹ̀ pẹ̀lú tí wọ́n ń lò láyé òde òní nínú Islamic political science wọ́n ní in the world today you can establish Islamic state by two means ballot and bullets nínú kó jagun irú ẹ̀ làwọn Al-Qaeda ṣe wọ́n ní àṣeyọrí ẹ dáhùn Boko Haram ló fẹ́ gbé ṣeré àkàlẹ̀ Nàìjíríà sórí ṣe bullet ò ràn kí ló ràn ballot ọjà tán nọ́ọ̀sì bí èdè Ustadh wa ó náà ní democracy torí àwọn ọ̀dẹ̀ tán ní àwọn Muslim Brotherhood wípé mistake ni wọ́n ṣe ó yẹ kán jà ní wọ́n ní tí ọwọ́ ẹ̀ ò bá ti tẹ eku idà ó gbọ́dọ̀ béèrè eku tó wọ́n á pa ṣége tí wọ́n ṣe yẹn náà ló dá non-violent struggle náà ń pè non-violent revolution principle ní Islamic principle tí agbára ẹ̀ ò bá ti lè bọ́ ọ̀tá ẹ̀ jà ó lè lọ jà àti pé nínú principle tí wọ́n náà ni pé ballot la lọ ṣe kí ni o bullet nínú ta tún gbọ́dọ̀ lé ní kíkà máa jẹ̀rán afẹ́gbé kìláfà kalẹ̀ ní ìparí náà ni pé gbogbo tí mùsùlùmí bá wà ká máa jẹ́ kí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ ayé ká máa gbìyànjú láti jẹ́ kí ọ̀nà táwọn bí gbà yí ilé ayé padà yẹn káà náà kárí pé ayé ilé ayé padà báwo lè ṣe máa ṣe alákọ̀ọ́kọ́ gbogbo àwọn tá à ń pè ní àwọn ulama àwọn bàbá tó wà ń bí tí wọ́n kémì títí ẹ̀ lè dá ṣe ẹ láti súnmọ́ àwọn kan tó ń pè ní mufakirun àwọn intellectual tó lọ yunifásitì àwọn náà ka economy náà ka politics àwájọ jókòó a máa gbé àwọn fatwa tuntun àti àwọn ètò tuntun eléyìí ni nǹkan tí bàbá wa tí wọ́n pè ní Ismail Al-Faruqi ló kúlé lórí ìwé tó kọ oná ń pè ní Islamization of knowledge ó pè ní work plan fáwọn mùsùlùmí ṣùgbọ́n kò dúró gbé work plan ní kalẹ̀ ó ní gbogbo tí a bá ti ráwọn mùsùlùmí NASFAT ni Ansarudeen ni mọ́ṣáláṣí Èkó ni nínú kọ́mítì àwọn mufakirun àwọn tó lọ university intellectuals àtàwọn bàbá wa wúlò àwọn àjọ jókòó lórí ọ̀rọ̀ yìí kí la fẹ́ ṣe wọ́n ń bú wa Nàìjíríà tá ló lè dá wọn lóhùn kí ṣe àwọn bàbá lórí hútùbà náà ti máa dá wọn lóhùn àwọn ọmọ wa tó ń dàbí Wọlé Ṣóyínká náà máa dá wọn lóhùn ọ̀rọ̀ ìṣèlú wọn ń gbá wa sẹ́gbẹ̀ẹ́ àwọn ọmọ wa ló máa torí wọn pé tán kéwú dáadáa tán dẹ̀ ka politics àwọn náà máa lọ́bẹ̀ báyìí la lè ṣe yí ayé padà tabani káfà nìkan lọ jà kò lè rí jà tabani kí àwọn tó jẹ́ mufakirun kí wọ́n lọ wọn lè rí jà olófin fà á èèyàn á lọ á ní muslim lòun islamist lòun ó fẹ́ jẹ gọ́vnọ̀ á di gọ́vnọ̀ tó á ti máa gbé ifá lárugẹ á máa gbé ọ̀ṣun lárugẹ kí ló fà á kò súnmọ́ àwọn ulama o àwọn ulama náà àwọn náà ọ wà lọ́tọ̀ ní Quran sọ pé fasalu alali dikiri in kuntum la ta'lamun àwa méjèèjì lọ́lọ́run bá ń báwí torí náà láti sowọ́pọ̀ láti ṣe eléyìí ní ìparí tí a bá ṣe eléyìí kí làwọn àǹfààní tá a máa rí àwọn àǹfààní yẹn pọ̀ tí a lọ sí Suratu Nur Quran chapter 24 verse 54 ọlọ́run ní wa'ada Allahu alladhina amanu minkum wa amilu solihat pò ń ṣe àdéhùn pẹ̀lú àwọn tó ń gbàgbọ́ nínú yín tí wọ́n dẹ̀ ṣe iṣẹ́ rẹ̀ ipò máa gbé wọn kalẹ̀ ní orí ilẹ̀ ẹ̀sìn wọn tó jẹ́ ẹ̀sìn Islam tó ń nífẹ̀ẹ́ sí ẹ̀sìn náà á fẹsẹ̀ rinlẹ̀ gẹ́gẹ́ bó ń ṣe ṣe fáwọn tí ó kọjá lánàá ṣùgbọ́n májẹ̀mú wà ń bẹ̀ ìyá abudu náà ni ẹ̀ láti sìn mí ọlọ́run bá wala yushrikuna bi shay'an ẹ̀ lè gbọ́dọ̀ bá mi wá orogún wọ́n mọ̀ káfàrà ba'da dhalik gbọ́dọ̀ wá ṣe kèfèrí lẹ́yìn àdéhùn tẹ́ ti gbé fakọ̀dì káfàrà sawa sabil àwọn lè ti kèfèrí wọ́n yẹ ti kúrò ní ojú ọ̀nà ohun tá à ń sọ náà ni pé tí a bá lè ṣe ń ta sọ yìí modernism ká gbà ká yọ ohun tí ó yẹ kó wà ń bẹ̀ ká dẹ̀ tún wá gbìyànjú gẹ́gẹ́ bí àwọn mùsùlùmí ìṣíwájú ẹ rí i pé àwa mùsùlùmí àwa náà la máa tẹ̀lé ayé báwọn èèyàn bá gba ẹ̀sìn wa gbọ́ tó máa kírun Allahu Akbar àwọn principle Islam wọn àgbà ni Islamic bank lẹ́nu ṣé wọn gbà wọn láti gbà Islamic concept of education làwọn èèyàn ń lò lẹ́nu èèyàn kan sọ fún wa níjẹta ó ní tọ́mọdé ti mọ̀ ọmọ gọ́vnà tó kú tó fẹ́ lọ sin wọn bá dẹ̀ ti sin nílànà Islam o ìlànà òun náà gbẹ̀dà pàtà sí nígbà téèyàn kú tó yẹ kẹ́ sí lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ tọ́jú ẹ̀ nígbà tí ẹ tún tọ́jú ẹ wá ní ẹ fẹ́ ṣe ayẹyẹ owó wọn bá gbé sínú aeroplane kí ló padà ṣẹlẹ̀
ẹ lọ ka pépà yìí ni wọ́n padà sín bí Islam ṣe ní kí wọ́n sìn yẹn náà ni láì pariwo láì jó wọ́n ṣe Islam kàn ń pa lọ́nà ní ìfìyẹn ṣe torí náà tọmọ ẹ̀dẹ́ yìí ò bá gba Islam lẹ́nu bàbá ṣe kútùb ó sọ fún wa ó ní ọmọ ẹ̀dẹ́ yẹn ti ń wá ìgbàlà káàkiri ó ní wọ́n ń wá ìgbàlà lọ sọ́tún wọ́n wá lọ sósì ní ìwé ẹ̀ al-Islam dínú mustakbal tó bá wá rí Islam wọn máa sá lọ ó ń ṣùgbọ́n fún àwọn àkókò díẹ̀ ni ó ní mankind cannot dispense with Islam for long bí sọ pé al-Islam dínú mustakbal subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala mursalin walhamdulillahi rabbil alamin.